tàgbà mọ́ màmá gbé. Kàsálà tàgbà mọ́ màmá gbé. Florence Adésọlá nìsọdún. Mọ̀ríyámọ̀ tí wálé lọ́dún lóní o. Kàsálà tàgbà mọ́ màmá gbé. Ikú òjijì mọ́ màmá pa o. Àmín. Kárùn òjijì mọ́ màmá ṣe. Àlámọ́kẹ́ náà ní nkú sọdún. Ikú òjijì mọ́ màmá pa o. Ìbálòdé tòní o. Florence Adésọlá Mọ́ríàmọ̀ móríbà lọ́wọ́ rẹ̀. Abiyamọ ńlá bọjá gbòrògbòrò abiyamọ jẹ lọ́jọ́ ògúnlẹ̀ àmọ́ kó. Ọmọ Adésanya ìyá èwe gbéra nílẹ̀ odi ibi ọmọ ló rán mi débi. Florence Adésọlá Mọ́ríàmọ̀ àmọ́ kí ọmọ Adésanya ìyá èwe ò ti wá sọdún èyí náà kórìjọ gboko tán. Kó o má ṣe dàgbàyà lágbára Ọlọ́run ọba. Ọmọ lónìí wá mọ̀ kábíyamọ jẹ lọ́jọ́ ògúnlẹ̀. Wọ́n lálábàárò ọmọ làmọ̀ kẹ́jẹ́. Ọjọ́ rírí jẹ ọjọ́ àìrí jẹ ọjọ́ rírí mu ọjọ́ àìrí mu. Wọ́n ní Mọ́ríàmọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ládùúkẹ́ bá wa kì í bí ológun ẹ̀rú ká wa kì í bí ológun yìí wọ ọ̀fà. Florence Adésọlá Mọ́ríàmọ̀ àmọ̀kẹ́ o. Ó ti sọdún èyí náà ikú tó yẹ ò ní pa ọ́ lágbára Ọlọ́run ọba. Ó ní jẹun ọmọ nínú nira. Ọmọ lónìí mọ̀ kì í ó dáadáa. Wọ́n làwọn mọ rírì rẹ̀ nínú ayé àwọn. Ó ti sọdún èyí náà òrògbàjọ ògbó òbí àbíkú dànù lórí rẹ̀. Mọ́ríàmọ̀ kò sí bó bá ti pẹ́ ní ilé ayé tó. Florence Adésọlá ò ní mọ̀ sàré ọmọ. Mama Moses, Mama Elizabeth, Mama Olúwafúnmiláyọ̀, Mama Solomon. Lágbára Ẹlẹ́dùmarè ò ní tànáwó sàré ọmọ lágbára Ọlọ́run ọba. Ikú ló bá ń bẹ̀ lóde. Florence Adésọlá Mọ́ríàmọ̀ mo yà á fún ọ. Àrùn ní bá wà ẹ̀bọ̀ wálé kò ní bá ẹ̀ nílé. Ó kárẹ̀ láyé àmọ́ kẹ́jẹ́ mọ́ fìyàn rẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo pẹ̀jẹ̀ bú àgọ́wòye níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ akíngbàdé o. Ọmọ akọ́lé mọ́rajọ. Ọmọ Dábìdẹ mọ̀ gbọ́ bí mo ti ń po kí àwọn bàbá rẹ̀. Ọmọ ìrírí. Ọmọ orílẹ̀ wòye. Ọmọ bá bù mọ̀ wẹ̀ mọ̀ gbọ́ bí mo ti ń po kí àwọn bàbá rẹ̀ tantantan. Òrófẹ́ ẹ̀yà bíi yẹ́gbà. Àdàbà ẹ̀yà bíi dírẹ́tẹ̀rẹ́tẹ̀ nílé bàbá rẹ̀. Ẹyẹ méjì òrófó ṣe gidigba gidigba nílé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ la ọmọbìnrin bẹ́ẹ̀ la ọmọkọ. Aráwòye ò gbọ́dọ̀ jẹyẹ àdàbà. Tọ́rọ àdàbà bí n ló ṣe bàbá yín lóore lọ́jọ́ ọjọ́sí. Wọ́n ní kékeré ìwòye wọn níkú. Àgbà wòye wọn nírun. Àgbàlagbà ìwòye wọn lọ́wọ́lọ́wọ́. Wọ́n lọ́lá. Wọ́n lẹ́sìn lẹ́kàn rẹpẹtẹ. Ìlú ìwòye arọ́jú. Aráyé àríjẹ àrímú. Wọ́n ní Ìjẹ̀bú níyàn mèrè níwà. Ọmọdún mádìí ọmọdún mọ̀sù padì ìyẹjẹ. Ọmọ aládìyẹ o kòkó maga. Ọmọ ọlọ́wọ́ jọyè méjì pọ̀ bí wọ́n ti pò kí àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀yin ló máa ní ìtẹ́yìnbó ní nílé. Ọmọ dẹ́sọ̀ wọlé bí ẹ̀yìn bó bí wọ́n ti pò kí àwọn bàbá rẹ̀ ni ó kárẹ̀ láyé. Ó ti wá sọdún èyí náà kórìjọ gbogbo tán. Kó o mọ̀ ṣe fọdún èyí sáàṣẹ mu. Gbogbo ọmọ rẹ̀ pátá lónìí wọ́n máa kì í ọbí ológun ẹrú. Wọ́n ní kì í ọbí ológun àbájá. Wọ́n ní ìgbà rẹ̀ ti dùn jẹ́ ọlọ́run níjó tán. Wọ́n ní gbogbo ohun ti dùn kan nínú tó ń dán bí wúrà nínú ayé rẹ̀ kò ní di bàjẹ́. Gbogbo ọmọ Mojíṣẹ́ rán mi. Aládùúkẹ́ jàǹtàlẹ̀ mi jẹ́. Apẹ̀sà bí ẹni láàyè. Florence Adésọlá Mọ́ríàmọ̀ àmọ̀kẹ́ o. Ìyá èwe. Ọmọ Adésanya ṣe yí sàmọ́dún o. Kàsálà tàgbà mọ́ màmá gbé. Kàsálà tàgbà mọ́ màmá gbé. Ìyá èwe. Florence Adésọlá nìsọdún. Mọ̀ríyámọ̀ tí wálé lọ́dún lóní o. Kàsálà tàgbà mọ́ màmá gbé. Ikú òjijì mọ́ màmá pa o. Àmín. Kárùn òjijì mọ́ màmá ṣe. Àlámọ́kẹ́ náà ní nkú sọdún.